This is not the first bridge we built in Nigeria. I know. You just have to be careful. That's all I'm saying. Gbogbo oro pe e lo tomo pe ebo omo lodo o lo we won ni ke ebo lo ka mo be ro pe gbogbo oro je ni baba o ni gbo o lo ka do you see me tibi tibi say o pa ni abi dudu abaye re na bi ko me jodo e ba. Tell him to stop acting like a child and talk to me. Onike aye se bi omode ke si bo n soro bi okunrin. Le mi se bi omode? Ebo? Ah o mo pe be ebo ba ru orun o wo ni. O wo nu le mi wa. O wa tun gbe wu gbelaga wo. Eh mama gbe mo dara wo. Abe gbo ni. Eh people, na this is not Italy or Germany o. This is Nigeria. Eh? You have to respect their tradition. You know what? Nítorí bí ọmọdé bá dárí sapá apaná ń parú wọn ìjọ ọmọdé bá dárí sọ̀rọ̀kọ̀ ìrọ́kọ̀ àkó ìjọ ọmọdé bá dárí sòrorò àtọ̀kọ̀ ni wọ́n ti ń rìnkú rẹ̀ wálé. Where are you? Are you kidding me? Come out here and fight! Just call Aye River, a little river. Hey, I'm wondering where it's at. I bet I'm on time, so. I did it alone. In the new Chicago, you're my guy now. What is it, Eleri Ibu? No, Dad, you are a very good friend, and you came with plenty money to support. Now I'm a very good friend. I'm Eleri Ibu. Eleri Ibu. As a boom, as a way, Pire. That's not possible. The government wants me to build the bridge to that place, and that's where we're going to build that bridge.